Olúkòso Àyìnlá Ọkọ̀yà o, Olúkòso Àyìnlá Ọkọ̀yà. Àròkúta la ìlóṣùká Olúkòso Àyìnlá Ọkọ̀yà. Ìbà akọ́dá ayé nínú ayé o, ìbà ṣẹ̀dá ọ̀run ni, ìbà ọba dúró tì ní lọ́jọ́ Ògúnlé, ìbà fọ́ba tó lè ní tí Olódùmarè tó lọ́lá ọba tó lọ́jọ́ gbogbo. Torí ta ni mo ṣe wá bí o, torí Àyìnlá Ṣàngó Ayọ̀mídé ṣe ń bẹ́lẹ̀ ní àbóròde. Bínú ilé ló bá wà ní owó dé, ẹ̀yìnkùlé ló bá wà ní owó ọdẹ o, yàrá ló bá wà ní owó kọ́kànlé o, kó wá máa gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu mi. Àyìnlá tí ń sọjọ́ ìbí lónìí, okú ọdún àṣẹ ìsàmọ́dún, ọdún ayọ̀ ló máa ṣe, ọdún ìdùnnú, ọdún ire ni. Kóríwájú ògbó bí olúgbógbó tí í gbó, kóríwájú ògbó bí olúgbógbó tí ń gbó láyé. A ò rí wá gbó bí àwọn àgbà kan Ilé Ifẹ̀ ń dáyé tó gbó títí, wọ́n fowú wọ́n fi ṣe oúnjẹ lọ́rùn, owú yọ títí owú dọ́ọ̀gì ni. Àyìnlá òsínlé lọ́dún kan lónìí o, àṣẹ ìṣètúnṣe ni, ìláyé Elédùmarè ní jẹ́ òkánjú kú. Ó wá ṣètọ́dún eléyìí tán, ó wù gbogbo wa, ó sì tẹ̀mí ìtòwótọ́ láti re gbogbo lọ́lá Ọlọ́run ọba. Mọ́ gbọ́ àbíkẹ́yà rẹ ni mọ́ bóun súre fún ọ. Ayọ̀mídé tí ń sọjọ́ ìbí lónìí, igúnnugó ekúléwé, àkàlàmàgbò ekúléwé, òní kọjúkú láyé tó wá, òní dásùn dájíké. Ayọ̀ ló fi ṣe gbogbo ọdún tó bá fẹ́ lò lórí ilẹ̀ ayé, òní kú ní rèwerèwe, ọmọ aráyò ní rí ọmú. Ayọ̀mídé ó sì tẹ̀mí ìtòwótọ́lá lọ́lá Ọlọ́run ọba ni. Àyìnlá o, òkú ọdún àbíkẹ́yà rẹ ló gbé ń wá. Lónìí wọ́n máa kí ọ lógúnlógún, lónìí wọ́n máa kí ọ lọ́gbọ̀nlọ́gbọ̀n ni. Àbíkẹ́yà rẹ ní òkú ọdún, ó lásẹ̀ ìsàmọ́dún, wàá pẹ́ ní ilé ayé, òní dààmú láyé tó wá, ọwọ́ rẹ̀ òní kọ̀sàlẹ̀ àpò. Mẹ́bí ọdọọdún là ń rórógbó, mẹ́bí ọdọọdún là ń ra Hausa, ọdọọdún lẹ̀wà ń wà ní, ọdọọdún làwọn ọmọ orí ẹ̀wò bí ìran ni, lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Àyìnlá o, ó yá máa gbọ́ bí n tì kí ọ́, iná kéré iná ò ṣe gbá mú, ta ló lè po Ṣàngó lójú, ta ló lè kó lójú, ta ni Ṣàngó ò lè pa. Ṣàngó Olúkòso ayára ná, iná lójú iná lẹ́nu, Ṣàngó Olúkòso Ọkọ̀yà, Bámbí ọmọ arígbọ́ta ṣẹ́gun, ọmọ àfìwọ̀wọ̀sẹ̀ ẹ̀tẹ́. Ṣàngó Olúkòso Àrẹ̀mú, Àròkúta láìlóṣùká, abiná lójú abiná lẹ́nu. Àbíkẹ́ wá ní imú ọrẹ lé o, Àbíkẹ́ wá ní imú ọrẹ bá lọ bàbá tó bí ọlọ́mọ. Mẹ́bí agbérí ọ̀gá ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ òṣógún sógún, ọmọ òṣógún sóògùn, ọmọ sàlẹ̀mọ́ ògùn sà. Bọ́jọ́ bá kan rí, kẹ́ni Máyìndé bàbá ẹ̀yìn, bórùn bá kàtà rí, kẹ́ni Máyìndé agbérí. Wọ́n fún ni ní jẹ̀dọ̀jẹ̀dọ̀, wọ́n fún ni ní kùmọ̀ lóorun. Ìwọ ló tètè fún mi léwu gùdùgbẹ̀, mo fún ẹlẹ́bọ̀tọ̀ wá. Àfijù ìwọ lajọ fúnra wa jẹ, ọmọ àrẹ pa mí, ọmọ àrẹ là mí. Gbére Olúmọ́lá o, ọmọ rẹ ni gbégbá yùnyànjà, mo rẹ ni kéésì mo gbégbá ìwọ bùjọ́ mi lójú. Ọlọ́jà ń sọ, ọlọ́jà má sọ mọ́, kí la rí mú pa ìrántí ẹ níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Àbíkẹ́ wá ní imú ọ̀rẹ́lẹ̀ ìyá tó bí ọlọ́mọ gangan. Mẹ́bí Ìjẹ̀ṣà sá ní ìṣẹ̀lẹ̀ o, Mẹ́bí Ìjẹ̀ṣà ní ìṣẹ̀lẹ̀ ìyá tó bí ọlọ́mọ gangan. Ó yá jẹ́ àpòríkì àwọn yèyè rẹ̀. Ìjẹ̀ṣà mọ́dún ọmọ apá ànàdà, Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ òbí, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ, ọmọ kékeré ọwọ́ wọn kì í mú kan yangan. Àgbàlagbà wọn ò gbọ́dọ̀ jẹ́ ọkà bàbà, bí yán bá mọ bí ògùrọ̀, bí ò bá ju bíntín, ẹ jẹ́ ká lọ rẹ fún Ìjẹ̀ṣà jẹ. Ìjẹ̀ṣà òdìbí dáná, ilé lọmọ ẹrú ọwọ́ wọn ti mú iná roko. Ìjẹ̀ṣà ló ń sì tòlóńtòló, ṣèbẹ́rù bàbá tiwa ló ń sun pẹ́pẹ́yẹ. Ẹ̀yin lọmọ olóbì kan ọ̀wọ́wọ́ ti rí wọ́ o, ṣé bẹ́yìn lọmọ olóbì kan ọ̀wọ́wọ́ ti rí wọ̀. Èyí tó fẹ́ jẹ ni àwọ̀ sápò ẹni, èyí tí ò fẹ́ jẹ ni àwọ̀ sínú igbó, ọmọ ẹranko burúkú àròhùn mú jẹ. Ṣé bẹ́yìn la rọ́pò gbòbí sí, ṣé bíbẹ̀ ní ìṣẹ̀lẹ̀ àwọn màmá rẹ̀. Ayọ̀mídé o, àṣẹ ìsàmọ́dún nínú owó, nínú ọlá, nínú àìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ gangan ni. Ayọ̀mídé o, mo ní o má ṣe gbàgbé pé aya rẹ̀ ṣe báyà rẹ Àbíkẹ́ lónìí mọ́ kí ọ ní gbèjègbèjọ, Àbíkẹ́ lónìí mọ́ kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá. Aya rẹ lónìí o, ẹni bá ní o kú òun ni ó síwájú rẹ kú, ẹni bá ní o má pẹ́ láyé ṣé bóun ni òní sàmọ́dún lọ́lá Elédùmarè ọba. Ǹjẹ́ tó bá ní ìta ní nkọ́rẹ́wì kí ọ̀la tẹ̀kan mọ́ pé Adésìyàn lèmi ń jẹ́ Abíbọ́lá Ìtàláyé fẹ́ àkànní akéwì àgbáyé.